Olúwa ní kí n sọ fún ẹ pé ayọ̀ rẹ yóò di púpọ̀. Báyìí ni Olúwa wí, ní oṣù kẹjọ yìí ìwọ yóò rí ìrànlọ́wọ́ àti òkè wá gbà. Ní oṣù kẹjọ yìí àwọn olùrànlọ́wọ́ máa ṣiṣẹ́ fún ẹ. Gbogbo ibi tí ẹ bá wà tí ẹ ti ń wo ìpàdé ní oṣù kẹjọ yìí o ò ní sun ẹkún lórí ohun gbogbo tó yí ẹ ká. Ní oṣù kẹjọ yìí ẹrù ògo rẹ ò ní dànù. Ní oṣù kẹjọ yìí ìwọ ò ní rárìn nù, o ò ní rárìn rá tọmọtọmọ, o ò ní rin àrìn sọkún. Ní oṣù kẹjọ yìí a ó gbé orí rẹ sókè. Ní oṣù kẹjọ yìí ìdáwọ́lé rẹ yóò dàgbà. Ní oṣù kẹjọ yìí ó máa tinú ògo wọnú ògo. Ní oṣù kẹjọ yìí wọn ò ní kó bá ẹ. Ní oṣù kẹjọ yìí o ò ní kó bá yàn. Wàá máa tinú owó wọnú owó. O ò ní owó lọ́rùn, ó ní lọ́wọ́ ni, ó ní lápò ni. Ní oṣù kẹjọ yìí o ò ní ṣaláìní, o ò ní rìn lọ́jọ́ tẹ́bi ń pọ̀nà, o ò ní bọ́ sọ́wọ́ ibi. Ìrànlọ́wọ́ wá ẹ rí. Bẹ́ẹ̀ lolúwa wí. Jésù Olúwa wa. Àmín.